ọmọ kékeré bá ti ń bẹ̀rù pé tóun bá yá kó òun lè fàyà balẹ̀ ẹ sọ fún gbogbo yìí kò lè dùn. Salamu alaykum. ẹ béèrè pé ta lẹni tó mókè lélẹ̀ táyé ọ̀pẹ̀gẹ̀. afẹ́wọ̀ wọ̀nyí. bọ́sẹ̀ yìí fúláyà ní báyìí. ẹ ní wàá padà sí àbúrò. ẹyẹ wà ní sẹ́jẹ̀ àwọn àṣàkẹ́. gbogbo ẹni tí ó bá jẹyàn láyé ọgbọ̀rọ̀ wà ní sẹ́jẹ̀ àwọn àṣàkẹ́. wọ́n ti gbé létí lọ. etí tí ọ̀gbọ́rọ̀ lọ́kọ̀ sí wọn. ìgbà tí mo gbọ́ tí gbogbo ẹyẹ ń dẹ́ àṣàkẹ́ mo wá wọ́ọ̀dì kí ni jẹ́ àṣàkẹ́ wọ́n rí kó ní ìtumọ̀. kí ni ìtumọ̀ pé ní mo wo pé gbogbo tí mi ní máa ń gbọ́rọ̀ lórí sísí yóò máa wá dùn mí. mo wá béèrè àdírẹ́sì àṣàkẹ́. ọmọléèbó ni. ọmọléèbó ni. mo nídìí àti rí. mo wá lọ bá àwọn Ismail agbára àdúrà. àwọn wá mú mi débẹ̀. mo ọmọ tí ilé ìṣẹ́ lọ́dọ̀ àṣàkẹ́. ìgbà mo lọ́dọ̀ àṣàkẹ́ mo ní àṣàkẹ́ ní mo létí ọ̀tún yìí fílẹ̀. mo sọ létí òsì ìgbà búlọ́ọ̀kì. Kíkúnlẹ̀ máa ṣe dá. àti bàbá olówó àbàtà wọ́n yẹ nígbà yìí. Mú ibùdó máa ṣe dá. aṣíwájú rẹ̀. Wà ó bẹ́ sípò àdàbà. àbá mi lọ́wọ́ lédè yìí aláyàgbà. Ibùdó máa ṣe dá. àbá mi lọ́wọ́ lédè yìí. Mú ibùdó máa ṣe dá. lẹ́yìn ìdáàbò wà sónà. Mú ibùdó máa ṣe dá. Tẹ́lẹ̀ ọba wọ̀. Mú ibùdó máa ṣe dá. Wọ́n ti bẹ́ sípò àdàbà. ẹjọ́ gà lọ sọ̀rọ̀ ẹjọ́ gà lọ jòkó. Mú ibùdó máa ṣe dá. Mú ibùdó máa ṣe dá. Mú ibùdó máa ṣe dá. aláàbí wọn ti dọ́gbọ́lẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n lẹ́bi lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alaihi wa sallam. wọ́n tó bá wù ọ́ ṣùgbọ́n jọ́ bá tẹ̀ kọ́ dé. Wọ́n kì í tẹ́sí bò àdàbà. nígbà wọn pè wọn wéèrè sáyé aṣọ ni. Wọ́n kì í tẹ́sí bò àdàbà. nígbà wọn pè wọn wéèrè ṣé àwọn ń dẹ́ wàhálà lẹ́nu. Wọ́n kì í tẹ́sí bò àdàbà. àwọn fẹ́ wàhálà tí o bá ti jẹ wọ́n ti Islam lò nílùú wa. dákun mi ìfẹ́ kọ́rọ́ fún. àwọn tí wọ́n bu yín àwọn padà tó sọ̀bọ̀ ti ẹ̀rí ẹ̀wèrè. Wọ́n kì í tẹ́sí bò àdàbà. lẹ́yìn ìgbà tí mo kí bàbá wa Khalifa wàhálà ò ní báyìí. Wọ́n kì í tẹ́sí bò àdàbà. mo kí àwọn tí wọ́n sọ wọ́n délé rire tí wọ́n lẹ̀ wá ń káwa náà lè dè yàn. Yukinika Mahamudu Dawna. mo kí àwọn tí wọ́n bá wọn wí káwa náà lè lágbàkà. Yukinika Mahamudu Dawna. mo kí àwọn tí rire bẹ̀ lára wọn tí wọ́n transfer rire ara wọn sí wa. Yukinika Mahamudu. ayákùnrin lọ ẹ̀ ní màá padà sí àbúrò. Yukinika Mahamudu. ọmọ wo gbogbo lọ́la ti jẹ́ àbá mi eriri òpó ni. Ayyakumullah. láwọn kìtáàbù nígbà tí mo wà ní awálé ti dáyé àwọn wọn kọ́ mi. Ayyakumullah. mo wá kí gbogbo ẹ̀yin obìnrin kò ní bàjẹ́ fún yín. Àmín. lẹ́sà mo kíyàwó mi àti àmọ̀kẹ́ bá gbé kámẹ́rà sí. ẹ̀mí ọ̀gá nù. ẹ̀mí mi kò ní bàjẹ́ fún ọ. Àmín. ọ̀rọ̀ sílẹ̀ pẹ́tẹ́ ṣùgbọ́n ìkìlọ̀ ni mo bẹ́ẹ̀ ṣe. mo rí péjọpọ̀ yìí kú fáwọn ọ̀dọ́ àbá. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò sọ́lẹ́tẹ̀ nínú gbogbo yín. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò sẹ́ni tí mo mọ̀ yìí tẹ̀lé àjọjọ gbàyàwó lọ́wọ́ ara wọn lọ yín. àmọ́ kó lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ayé. ó ṣe ìrọ̀jà ẹ jẹ́ ká mójútó ni. abáni díkìrù sùúrù ilẹ̀ abáti yòókìrì bùdà. Zikiru shuyukhi ila rahmati yukribuna. ayé bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ lò. Zikiru suyuhi. yèrè ní ẹni. Zikiru suyuhi. èyí ṣe tẹ́lẹ̀ yín dàrú. Zikiru suyuhi. èyí ṣe yín dàtún. Zikiru suyuhi. èyí ṣe yín tẹ́lẹ̀ yín dàrú. Zikiru. kí ló dé tẹ̀ rántí àwọn tàná. Zikiru suyuhi. àwọn ọ̀dọ́ àbá kí ló dé tà sùn. Zikiru suyuhi. kí ló dé tà wà wọ́n bá sọ̀rọ̀ lọ. Zikiru suyuhi. kí ló dé tà fi sí àwọn tàná lẹ̀. Zikiru suyuhi. ẹ̀rú ikọ́ sí àwọn tàná. Sí.
àìwọ pàṣẹ àwọn tàná yẹn ilé sọ wá délé rí búlíìsì. Sikiru suyuyi. àwọn aṣèré ibùdó sọ àwọn sọdọ gbọdá. Sikiru suyuyi. Ìlàwé máa ti yukiribuna. gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀ ló wa àtẹni tí wọ́n mi lórí social media. ẹgbẹ́ mi. Ìlàwé máa ti yukiribuna. tẹ́bẹ́lí kí ni wèrè lọ́wọ́ wí ẹni mo ní ẹjẹ́ padà sẹ́yìn àwọn bàbá àtàná. Sikiru suyuyi. Ìlàwé máa ti yukiribuna. ìbá aláti ọ̀wọ́ tàná wù yóò máa sọ wá délé rí lẹ́yà tàbí àwọn. Ìlàwé máa ti yukiribuna. àwọn ọdún àbọ̀ àti àti ìjẹjẹ kúlẹ̀ yẹn wọ́n ti bàjẹ́. Ìlàwé máa ti yukiribuna. sọ́dọ̀ gbogbo ọ̀nà àpọ̀ àlọ́ wù báyìí láyé. Ramati yukiribuna. ṣé máa gbọ́ pé ọlá àwọn ẹni ọlọ́run àbá lẹ́bí mọ́ alẹ́ àwọn ẹni ọlọ́run lọ́lọ́run wò báyìí la ń jẹ́ tí gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ kúndé sẹ́yìn wò ní bàjẹ́. Ìlà Ramati yukiribuna. gbogbo táwọn bàbá ta náà lé àwọn ti sí tí ń lè Bigi na yimon. abẹ́gun mọ́tò àgbájú Bigi na yimon. abẹ́kọ́lé àgbájú Bigi na yimon. olówó ọ̀rọ̀ alẹ́ lọ́rọ̀ tí ń sọ yìí. Bigi. ìyá kan pè mí láti abroad ó di nàìjíríà nàmbà pè mí mo wá ṣàdúrà fún un. ìyá yìí wá wá lánàá ọwọ́ amú ọgbẹ́ wá ó ní bùkátà òun bíyá ṣé wẹ́ẹ́ fìdí mi mo ní kò sí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Sikiru suyuyi. Ìlà Ramati yukiribuna. fúnra rẹ̀ ní fìdí ara rẹ̀ fúnra rẹ̀ ní kọ́ mo wá gbé làkà ẹ̀mí kalẹ̀ tó kí ní ṣẹlẹ̀ ó ní àwọn àbá ti ṣe kísà fún òun. Ìlà Ramati yukiribuna. ó ní tí àwọn bá dúró báyìí tí èṣù bá dúró báyìí tọ́lọ̀ bá ní kó o pẹ̀ nìkan náà méjì òun ó bá èṣù sọ̀rẹ́ àbá òun ó kó lábá òun ó kó lẹ́sẹ̀ òun ó kó Ìlà Ramati yukiribuna. ẹ̀rí pásítọ̀ bẹ̀rù ọlọ́run mọ́. Babaláwo bẹ̀rù Ọlọ́run. babaláwo bẹ̀rù ọlọ́run mọ́. Ọ̀gá bẹ̀rù Ọlọ́run. ọ̀gá bẹ̀rù ọlọ́run. Ọmọ kẹ́wọ́ bẹ̀rù Ọlọ́run. Ọmọ sẹ́kọ̀ọ́ bẹ̀rù. Sẹ́yìn mọ́. kéésì túláàsì lè rẹ́ni yẹ kó.